Ẹ bá mi kí ọ̀rẹ́ mi Àtìládé ọ̀rẹ́ mi ni ọ̀rẹ́ mi ó kú àjọ̀dún orí kádùn ọ̀rẹ́ mi ó ṣọdún òní ọ̀rẹ́ mi wá tún ṣe tẹ̀mí sí ọ̀rẹ́ mi. Bọ́rẹ́ ní bá dára káwí o, bọ́rẹ́ ní bá dára ká rò fún Ìyáàfin Àtìládé aya Adéyẹmí dára o. Ọmọ Adétọ̀nà nílùú Ìbàdàn ṣènìyàn nítorí rẹ̀ láàrin ọlọ́ọ̀rẹ́ rẹ̀ ṣe pè mí sórí aago. Ó ní oge ayọ̀ níní ìṣọjọ́ bí ọ̀rẹ́ mi àtàtà dákun wá bá mi kí o sì tún bá mi kí o. Ìyáàfin Àtìládé Adéyẹmí ọ̀ṣọ́dún èyí náà dandan ni kò ṣe mí sí lágbára Ọlọ́run ọba. Gbogbo bí olúgbogbo ti gbó, gbogbo bí olúgbogbo ti gbó, gbogbo bí àwọn àgbàkan tó fọmọ owó ṣọ́ǹde lọ́jọ́ ọjọ́ sí tó wú wáyọ́ tó wú wá dòkìní ìpẹ́tẹ́lẹ̀ rẹ̀ ó máa ní báráyé nù àtẹ̀pẹ́ ló tẹ̀lẹ̀ yípẹ́. Ọmọ Adétọ̀nà nílùú Ìbàdàn mo fẹ́ bá ọdún pẹ̀lú àwọn bàbá tirẹ̀ gẹ́gẹ́ bí àárín ọlọ́ọ̀rẹ́ rẹ̀ ti fi rán mi. Ilé ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé o, ọmọ àjẹgbín yóò fi karanfọ́rí mu, ọmọ agbọ́nsásá ogun má máa sá, ọmọ agbọ́nyáyá máyà. Ìbàdàn ìlú òjò olúkúlóye àròkò fẹ́yẹ́jẹ, Ìbàdàn ìlú àjàyí ògidì olú oníkànga jíkan òfomi sùúrù wẹ̀jà, Ìbàdàn ìlú ìbíkúnlé olókè àbámbàṣẹ́, Ìbàdàn ìlú ògúnmọ́lá olódògbò kẹrìkẹrì lójú ogun owó ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Àgbàlá ògúnmọ́lá ti tó kókó ó sáré o, àgbàlá ògúnmọ́lá jókòó bábẹ́ lómi lọ. Ńlẹ́ ọmọ arégún sí mọ́ délé ọkọ̀ tonítàná tí kálukú jọ̀yà rẹ̀ lójú. Ìbàdàn májà tó fi kára wájú, akin nílé akin lójú ogun. Ìbàdàn ọmọ kúre bèrè kí o tó wọ̀, bó ti ń gbonílé bẹ́ẹ̀ ni ń gbàlejò. Ẹlẹ́yẹlé lomi títẹrú tọmọ láyé pọ̀ wọ́n mú, àṣejìrẹ́ lomi abomúbúwẹ̀. Ìbàdàn ẹ mèsì ọ̀rọ̀ ẹ ò gàn rárá o, a kì í wáyé ká má láàrùn kankan. Ìjàgbóró láàrùn Ìbàdàn àárín ọlá tún wá ní bọ́ délé ọkọ tó fẹ́ ọláya. Aya Adédoyin Adéyẹmí nílùú Ìjẹ̀bú máa gbọ́ o, aya wọn nílùú Ìjẹ̀bú alárẹ̀. Bóun Jẹ̀bú àwọn ní rẹ̀ ní wíníwíní o, bóun Jẹ̀bú àwọn ní rẹ̀ ní wíníwíní, bóun Jẹ̀bú amẹ́ni rẹ̀ yòókù amúṣọdún Agẹmọ. Àwọn ọlọ́mọ alágẹmọ mẹ́rìndínlógún, ọmọ alágẹmọ ó tú yọ̀wọ̀yọ̀wọ̀, ọmọ adìyẹ bá lókun omi lèlè ara orókun ara ọ̀rẹ́dìyẹ. Ọmọ onígbò mọ̀dé o, ọmọ onígbò mọ̀wọ̀mọ̀wọ̀, àjòjì tó bá wọn gbòòrò yóò dẹni ẹ̀bọ̀rà ńlẹ̀ ọkọ tó fẹ́ ọláya. Àwọn ọlọ́mọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ má yọ ọmọ òun tó ń ṣe ni ò lè pa ni. Ìjẹ̀bú ti náwó dọ́là kò òyìnbó tó kówó dé, òyìnbó kówó dé tán lòun ọ̀hún pọ̀ sí i, ló fi dowó ẹrú ló fi dowó ọmọ, ló fi pé kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, dúdú Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó, ọkùnrin Ìjẹ̀bú owó, obìnrin Ìjẹ̀bú owó. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ló lówó lọ́wọ́. Ẹ yé sọ pé Ìjẹ̀bú láhùn, Ìjẹ̀bú ò láhùn ṣùgbọ́n wọn kì í ṣàpọ̀. Àtìládé Adékúnbí ọmọ Adétọ̀nà orí rẹ̀ àfirè ní lọ́jọ́ gbogbo. Àló ti ṣọdún èyí náà dandan nu kò ṣe míì sí i nínú owó nínú ọmọ aláfíà òun àìkú balẹ̀ ọ̀rọ̀ gbogbo tó ń pa ọ́ lẹ́rìn ó máa ní pa ọ́ lẹ́kún. Aya Adéyẹmí o, adé orí rẹ̀ ò ní ṣíbọ́ lọ́lọ́run ọba, ò ní tọ́nàwó sáré ọmọ ìwọ fúnra rẹ̀ ò ní fàìsùn lùgbà lọ́lẹ̀ Elédùmarè. Ibi ló ń bẹ níwájú ò ní bá, ibi ló ń bọ̀ lẹ́yìn kò ní bá ọ. Iwájú ṣálọ̀pẹ̀ bíi ti ń ré sí i, àjórẹ̀yìn oníkan ọlọ́lọ́run ọba. Òní tẹ́ òní tí òní tẹ́ ní tìkà òní tójú lẹ̀ mọ́lẹ̀ lọ́lẹ̀ Elédùmarè ọba. Àṣeyí àṣàmọ́dún ṣẹ̀mí nínú ìdẹ̀ra. Ọ̀rẹ́ rẹ̀ àárín ọlá tún wá ní mọ́ sọ fún ọ wípé happy birthday to you ọ̀rẹ́ mi àtàtà.